kékeré tó bá mi o ẹyẹ àdàbà bá mi lékè. Bẹ́ẹ̀ náà ni mo ń wí ó nílé nígbà rí o ẹyẹ àdàbà bá mi lékè. Ìyàwó jẹ́ ìlú àgbẹ̀sámọ́ ajé àsánà àtàwọ̀ ògùn ọmọdéjàre sí kẹ́tù kíkẹ́ lọ́mọ àbí tíkiri ọkọ̀ náà ní ìsàtún àmọ̀kẹ́ akẹ́kẹ̀rẹ́ ọmọ àbọ̀ ní ọmọ fàtí ọmọ dáúdà. Tole ni lola roba, kala gbogbo ẹ̀jẹ̀ kàmí àtúkà kẹrin. Àwọn ọ̀dọ́gba ilé fàájì tí wọ́n létí, tí wọ́n létí tọ̀sí kórè wa. Yàtọ̀ sẹ́yìn tí òkúrúkọ tó ní jẹ́. Àyàwó sẹ́yìn náà ni kì í ṣe pé a bú wọn. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lálẹ́ odò ẹ̀yìn ara mi. Bí ọ̀pá ṣàkàṣẹ lọ́pẹ́já ló bí ẹ ṣe. Ó lè ṣe ṣùgbọ́n dá mi lójú ọ̀gá lóye. Ó lè ṣe ìyàwó méjì ká bọ́kọ̀ ẹ̀ lè lò. Nínú ilé orin yẹn lálóbọ̀rin kì í yá. Tẹ̀lé wa, tàdá ló mọ̀ lòun lòun rẹ̀ wá. Ẹ máa gbẹ́jọ́. Ẹlẹ́gbẹ̀lẹ́ ni ẹ bá mi ṣe ẹ̀kọ́ dáa, ìgbìkà ò lè dá kó ṣe àjọṣe. Àjàpọ̀ ìwọ́gbọ́n gbogbo ọ̀nà tí ó gbẹ́. Ewúro dàgbà igi, igi gbogbo igi tó bá wa fi ewúro. Ewúro dàgbà igi gbogbo ọmọ ọ̀fẹ́ ewúro. Àkókò la mú dòye, àràbà tó wọ́n la mú, lọ́dọ̀ ń bá èrè lọ ẹ̀fún ọ̀dá sí. Jàgbọ́n mi kó má dàbí òwe. Àìrí ohun kó má dàbí ìjà. Nítorí òwe lẹ́sìn ọ̀rọ̀ lẹ́sìn òwe. Ọ̀rọ̀ má sọ, òwe náà ń fi wá. Ọ̀rọ̀ Àjàpá òwe ni. Ètò obìnrin ṣàfù lóbi òwe ni. Ẹ̀ náà lé òwe ni. Ẹ̀ náà lé òwe ni. Ẹ̀wí tẹ̀lé lé òwe ni. Òwe lẹ́sìn ọ̀rọ̀. Ọ̀rọ̀ lẹ́sìn òwe. Lóòótọ́ bá sọnù. Òwe là ó bí wa. Ọ̀rọ̀ náà lé. Ètò obìnrin ṣàfù. Ọmọ Àjàpá náà sùúrù díẹ̀ sí i, jẹ́ kí n wí. Ọ̀sán yẹn tó lè dára bí yẹ̀yẹ̀, àgbẹ̀ nínú lékelèké aláṣẹ ẹ̀fún. Ẹyẹ tí ó kù sórí àdókò ní orí, ilé ayẹyẹ nígbà ní kómi. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ ọmọ ẹ̀rí ewé akọrin. Ẹyẹ onídẹ̀ẹ́dẹ́ ló lóhùn agbó ṣáṣá. Àwòkọ́ náà ọmọ tí ọ̀gá èdè orí. Níbi kankan rí àdúgbò ọmọ lónàgbòrò. Ilé iná àtẹlé kí ọmọ fi kọ́ pé gan. Ẹ bá ń pété ní wọ́n mo ti dúdú ọrí. Ìkọ́tì ìpìlì lẹ́sẹ̀ ń dun ní kẹrìnrìn kórìíyá. Orí ńlá ńlá ẹgbẹ́sàgọ́dùn àwa. Èyí tó ń bẹ nílẹ̀ kankan. Èyí tó ń bọ̀lẹ̀ iṣẹ́ àkúṣe kan. Bẹ́ẹ̀ náà ni ìgbóná lómi pápá ló ní gbóná. Ìgbóná ní sangbéta. Àgbélò ẹgbọ́n.
sọ̀kan sí. Igi tó ń bẹ létí òkun kò gbọdọ̀ nínú afẹ́fẹ́. Ìdí kangbó àgbóhùn gbogbo ìṣẹ̀kẹ̀lẹ̀ balẹ̀ a máa dún. Tó bá fàyè balẹ̀ dúdú ló máa ń dún. Abẹ́ ògbóhùn ẹnu mi olùgbà bàbá náà kí gbọdọ̀ títí àdáyé. Mo ṣe torí rere ìjẹ́rù okùn ní kékeré ẹ̀sìn yẹlé ní. Mo ṣe torí rere ìjẹ́rù okùn ní kékeré ẹ̀sìn yẹlé ní. Bó ti wù kákorí àkàlà máa gbó ó gbọ́dọ̀ lẹ́gbẹ̀rún ọdún. Ìrànlọ́gbọ̀n mayìmáyì kú léwe káàdàgbà káàdùnkún eré àyíkú bá balẹ̀ ọ̀rọ̀. Èyí làwa ń tọrọ ẹ̀mí gígùn àláfíà ire tó pọ̀ ẹni fẹ́ rí kọ́nà. Alẹ́lẹ́ ìbínú kò sábà wọlé ìyá àgbàdo ìlú ìyí ìbínú kódà ìdẹ́kẹ́ ló kún dánù. Ẹnu làbẹ́rẹ́ fi táṣọ ṣe ẹnu láti yẹ òkòrò fífẹ́ yẹ ọ̀dọ́. Lọ́kùnrin lóbìnrin ẹ̀pà àpọ̀ ilé ẹ̀sẹ̀ lọ́gbẹ́ nìkan ilé là ń kí ma ilé là ń yìnbọn ọmọdé ọmọ kíni àgbàlá ìgbàwó máa yìí ní. Tani àgbàlá àṣọrin kọ́ ilé là ń kí ma ilé là ń yìnbọn ọmọdé ọmọ kíni àgbàlá ìgbàwó máa yìí ní. Tani àgbàlá àṣọrin kọ́ ṣùgbọ́n àṣìwọ̀n ilé là ń kí ma.